Kim bere pe I am Habibullah Sheikh Habibullah aka Afa Ogbomoso. Ki tan so fun ni pe ni ilu Ogbomoso won ma nje ka tan kan to mu koyan gele. And here is with me my colleague Sheikh Ali Ibadan. Ki tan so fun ni pe ni ilu Ibadan be won. Koda awon to gi po nbe gan. He is a man of integrity. Ki tan so nbe ni pe won e teyan won ma yan kan le. A man of good character. Ki tan so nbe ni pe kara o ye won ju. He is a man so full of humility. Ah, in tawan so nbe ni wipe ki eyan ma muyan muku mu muyan be lodo ti a. Upon the certification we obtained from Alikima University. In tawan so pe gbogbo to Saturday awole ma Alikima o. Ki se to ni kankan to ri ebo ina ni. A school of great citadel of learning. In tawan so nbe ni pe koda awon ebo gbogbo na ko si wa ni ko to si benu kun wa do ni. A citadel of learning. Eh eh, o ibe gangan ni wole so yin ka ti pari. A citadel of learning come out for there. Oh, ti ye mi kin eh ta ma fi ya awon ebo won dictionary ibe na ti se. Afabade. Eh? Afabade. Emi jade wa lamu. Awa gangan lebo. Awa gangan lebo. Se ti bo. Awa lebo. Awa gangan lebo. Se ti bo.